ta pelu dida ta koju si won awa olohun badilila le khairati gbogbo re ni ke ma bere lodo olohun e ma wa bere ore ati botan inkunta fata gbogbo aisan ti o se yin ti o se wa ti won fi ni e lo ta dukia re ke fi wo aisan na olohun ma jo se ni kankan wa ma jo se yin e sami wallahi e sami dada amin o ba nro pe gbogbo nkan nze gbogbo nkan be to ro po lohun bo le yo si e aye tolohun ti le yo si yan po laye o ni enikan won so oro nton fun mi ni won fi le re han mi nkeja o ni owo nibi teyan ni owo de o ni le London o ni le America o ni le Washington o ni le Dubai ai maye le lo ni ni Victoria Island ai maye mato only private jet only gbogbo nkan olohun ke eru ta wi o bo haya ku bo ko wa do lohun ma ko se dada ko se rere bawo yan ba dodo re owo owo ti o ni se bukata won ni ma fun awon eyan tolohun si ke igba to ba mi de oba ti o ni ku loju kan ko to mu ni to ba mi de aisan lo wole to wallahi lazim gbogbo nton ni lo ta tayan yan ko si tun ku nton wa nso lori bed pe e dakun eyin inject ohun e fun labere ko won ma lo won tun fun labere kaka ko ku ko tun ku aso lohun ni npayan olohun ni npayan eni olohun o pa eda kan o le pa ogbodo yibo ngboya oni re olohun gbogbo dukia ohun dakun ire olohun gba ko wa fun la lafia asa lafia ni nge yen o ma wo re ni bayi alafia ni nge yen o soro alafia ni nge yen o je alafia ni nge yen o ma lo ma bo alafia ni nge yen o so pe e ba nko bayi e ba nse bayi e ba nlo bayi ai mo ye ni tin be lo hospital lati gba todo yin ti bere gbogbo nteyan ma je pata lawon fruit lawon je gidi ni nbe nwaju re ama won bi da ko le je soru bi jannati na'im mukhallada ke yo lo je na hospital ko lo emergency o ri awon kan ti won se se ngba oxygen lo won se se ngba oxygen lowo ni ila le khairati hospital yen ni wo lo ni le lo ma lo bo ba lo hospital dada o ma mo pe du follow ila le khairati o si ma se rere o ma se dada jijade lawon kan jade won du on bus stop ni won si dero won dero eni tese re mejeji ti kan ma to lo ya ba won na ni won o se lohun ani fi so ni jalan du di won bu olohun awan jade awon wole awan lo ambo arin lele ajamu afoloke a crash ansun ansun anji orun yele lomi sun ni ojimo elomi o lalafia elomi o mo nti o je laaro ko mo nti o je losan ko mo nti o je lale aina li ibadu li mukhbitu nabi nusqihi aina li maasi wal amani rugadi taraku li khudama wa fi toma ani duna tau an wa karham fi butun li jarjadi lakin nama al ufatu al uratu an nusaku lillahi al azim li amjadi saru bi jannati narim mukhalladan eri ogun to yibo bi jin wo bi jin kewu ngba ti sowo kika eyin na ba nka wo e ma be ti ma nka emi na nka kewu nu aje rashidi lakin nama li ufatu al uratu an nusaku al nusaku lillahi al azim li amjadi soru bi jannati na'imi mukhallada bi thiyabi lu'lu'i aw sahabi zabarjudi ya rabbi abuli min ladun karahmatan fi hadhihi dunya wa yawma musaffadi ya rabbi abuli min ladun karahmatan fi hadhihi dunya wa yawma musaffadi orire yi po pupo fun wa
afi ke yan ma yo sa ka ore t'olorun ba se fun yan ni le mi ore re o fi gun laye o wa nbe laye o wa ma dun awon eyan ninu idunu awo olorun ta fun ohun ni awo olorun na pada gbe ku lodo re bo si ro pa gbe ku lodo re loni a ni jo dodo mo re ori re wo ni nbe fun baba t'olorun ke to wa lo t'olorun o ke omo eyan na ni o fi owa ara re fan to ba fe bidun lo ba fe fowo ara re fa owa ara re na lo fi sera re awon ti won ti lo lana da gbogbo nta kojo yi o pada di epe njo kan badiri ila al khairati o se won to yiwo badir ila al khairati in kunta fata oni oni tala pan tete lo biire won na ma serere tan ba ti pe o si biire ma da won lohun kiakia wakina haya daka ani khisali jalandudi mama wa jagidi jaga tama ni o serere serere tama ni o se dada tori o ni ko tori ola ni ipo ti won na wa loni baba e ko lo wa nbe tele ola mi lo baba re je laye ko to ku iyi melo baba re gba laye ko to ku bi won se ti ku na orire melo baba re se laye won ko le to wu e oran amoto to wu e o se awon orire to wu e ajo kan ni baba re da ni won fi je orire fun won ajo wo ni won na da to won na fi rere latara omo ti e na ainali ibadu alimuhbitu nabi nusikihi awon eru si olohun ododo da awon ti won sin lohun daada ti won koju re so olohun tolohun na si koju re si won aina hum aina al maasi wa aina al maasi awon elese na da awon ti won ni epayan ti won si gba pipa awon ti won ni edu ti o si gba dudu awon ti won ni eba ti eyan je ti o si gba ti bi ba eyan je gbogbo nbo ti lewu kan ba eyan je to laye won pada ku na ni awon na pada ku iku ti pa eyan do ku aina ibadu li mukhbitu nabi nu o ba pe ra re lolo awon kan ti ni ju o lo lana won si ma laye loni ile won ta won wo lana to fine won ni o ti da horo loni ile won tawọn eyan ma se agezegu afile lagbanja ile na ko sene kankan nbe ma loni bo ti ri fun won yo ri bo e fe nikan na eni kankan wa na njo kan gbogbo le tawọn eyan ma ro ese girigiri wo njo to nbe laye ni njo to ba ku o laye eni kan ti o denu lere o si mo yawo re to n package ngba to wa laye o nbe laye ni baba ti lo dan awon eyan ma bo san konko won fi to ma ni duna o se legba won ma se legba to sa ti ri laye yin na elomi gan o ti ku won se yawo re legba lojo aye re ka to wa so ki gba to ba lo tan to awon akara an fi butuni li jedi ko da gbogbo wa loju dangaji gbogbo bo ti le wo ga pe to laye ka lo emi gigun to laye ka lo alafia to laye gbogbo wa na a pada a kunjo kan na akunjo kanan al uratu an nusaku lillahi alazim ya mujaddi saru bi jannati na'im mukhalladan bi thiyabil ulu ya'uza fi zabarjuli ya rabbi abli min laduka rahmata owo to fun yan gba to wa laye owo re ota iwo na ota ile re ota mato re ota iyi re ota ipo re ota gbogbo to lohun fun e yo pada tan na ni